Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Gbogbo ẹyin tẹ n follow wa lori line ẹ wa lọ wo Alubarika TV ẹ lo Facebook YouTube ẹ download ẹ bẹ Alubarika TV ẹ ri bẹ. Ọ̀rọ̀ wa lónìí oní legacy, what will be your legacy when you are no more? Kí ni wọ́n mọ sọ lẹ́yìn ẹ̀rọ bá sí ma? Kí ni wọ́n sọ lẹ́yìn lẹ́yìn bá sí ma? Afa! Kí ni wọ́n sọ lẹ́yìn ẹ̀rọ bá sí ma? Gbogbo ẹ̀yà akólé lọ́wọ́, gbogbo ẹ̀yà akádùnkò lè lọ́wọ́. Kí ni wọ́n sọ lẹ́yìn lẹ́yìn bá sí ma? Inú lẹ́yìn kí ni wọ́n sọ bọ̀ bá sí ma? Wọ́n rẹ̀ tí ẹ̀lú mi wà fẹ́lẹ̀ kí wọ́n gbé alhamdulilayi. Wọ́n sì rẹ̀ ṣe ẹ̀rí wọn gbọ́n. Ọlọ́run sáré kí wàlá jù ẹbí wa yìí wa. Ọlọ́run ọba dé ìdí ẹ̀lẹ́. Wọ́n bàbí ọlọ́run ọba á sí ẹ̀ sí. Wọ́n bàbí ọlọ́run ọba là látara dà látara dà. Wọ́n gbé sáárà àmì ọlọ́run ọba yìí. Njẹ́ àmì ọ̀tọ́ lára wa báyìí? Ọlọ́run ọba tàbí wàá sàmì wa báyìí? Nígbà tó gbé dáadáa láì Ewo ni wọ́n ṣe? Ẹlòmíì ti kú náà lọ́kọ́ pé gàdàrà ọkọ̀ ọ̀rọ̀ ẹ̀ mọ̀rìnwá láàrin ẹ̀. Wọ́n á jẹ́ka lókun tilẹ̀ gbọ́n ní. Àdúgbò lọ́dọ̀ ọ̀rọ̀ ìgbẹ́ gbogbo. Àwọn jẹ́ gbogbo gbogbo. Iṣẹ́ lòun náà ṣe. Ẹ̀yin jẹ́ máa iṣẹ́ lòun náà ṣe. Kí ni wọ́n sọ lẹ́yìn wọn bàbá sí? Kí ni wọ́n sọ lẹ́yìn rẹ̀ lẹ́yìn ìgbà tó o bá bọ̀? Fásitì bó xeyọ̀rọ̀ fi kú lè yẹ omi ní ilẹ̀ wọn nà hàrà. Sọba hàn wọ́n ma sá àrà. Ìwọ náà sí wàrà rẹ̀ fún tó ń ṣe lójoojúmọ́. Lẹ́yìn àmì oru rẹ̀ wọ́n nà hàrà ọ̀sán rẹ̀ sọba hàn. Àárọ̀ rẹ̀ wọ́n máa tún àná. Alẹ́ rẹ̀ kí òfin ṣe. Ìmùtáhánà mọ́ọ̀mọ́ ìdúnìyà. Àfáàyà yà sókè dókè. Ìmùtáhánà mọ́ọ̀mọ́ ìdúnìyà. Ayé ta wà nú ẹ̀ láti ẹ̀ jẹ́ gbogbo ẹ̀yìn àmà. Ayé ta wà nú ẹ̀. Ọlọ́ọ̀fin tẹ wà wọ́n. Àwọn mú ẹ̀sàmù ọ̀hún báyìí abẹ́ ẹ̀sàmù ọ̀hún lẹ́kẹ̀lẹ́kẹ̀ àwọn mú ọ̀báyìí ayé gan ni họ́ọ̀lù rẹ̀. Ìmùtáhánà mọ́ọ̀hún bí dúnìyà máa sọ àti ẹ̀fọ́ fìyà kí ló fẹ́ ṣe bí rẹ̀. Ọlágbára ti ṣe orin fún ìyẹn òṣìṣẹ́. Ebi ń báyìí ọlágbára ti fún oúnjẹ òṣìṣẹ́. Araníyà ọlágbára ti jẹ lára òṣìṣẹ́. Ìjọba ẹlọ́wọ̀ gbogbo ayé máa ń wáyé sáré. Kọ́lá àtàkùn pẹ̀lú ewu gbọ́ọ́ wá wá. Kàmá bá ń bá 200,000. Àlówó ẹ̀ ṣe ni àwọn ọmọ ilẹ̀ kó pamọ́ fún àwọn kí wọ́n nà. Àwọn kọ́ wọ́n nà. Ẹ wo yẹn tí bàbá àjẹ́ rẹ̀ iná sí rí ara ẹ̀ ní ṣètò wọ́n ti bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ló ti rú ni. Bẹ́ẹ̀ ṣe lérí òkè ìdí ń gbé tó kọ́ sí ọ́n. Kò sí lè bánáàtì mọ́ pàmò ládùúgbò owó táwọn wà ní tí wọ́n fi gbé Jàpáàlì Ọ̀sítẹ́lìyà ní ẹ̀dọ́ àti pé àbọ̀ gbogbo ẹ̀. Máa gbé abẹ́ fọ́nrán ní fi ìyá yàrá sí. Kí ló bẹ́ẹ̀ ṣe ní wáyé wáyé? Ọbọ̀ àtọ́ àtọ́ rẹ̀ yọ̀ yọ̀. Ìsìmà máa kọ́ lẹ́tọ̀ọ́ nílẹ̀ mọ́ ṣùlẹ̀ ìbáni lẹ́mọ̀ máa kọ́ ṣùlẹ̀ ìbáni mi wá. Wọ́n fọ ara
kẹ́kẹ́ yìí ẹ máa wá gbọ́ nígbà wúlò pé sọfà nàbì sùlẹ́mọ́nà kòkòrò kòkòrò àwọn àwọn òbí náà máa rọ̀ dà yẹn kò ẹgbẹ́ tí wọ́n sọfà nàbì sùlẹ́mọ́nà nígbà tí sùlẹ́mọ́nà mọ́ra ìwà ọkọ̀ jábì ọ̀pẹ àwọn ilé ọ̀tá máa gbọ́ kiri tiẹ̀ ọkọ̀ jábì kọ́ ọ̀dà tí nàm àwọn òbí wọn sọ yá ayé wọn nàm gbogbo ìyàwó ìdí ẹgbẹ́ mi ó dún kúrú masá ilẹ̀ kan kálukú ọmọ wọn wúlò ẹ̀ náà láyé àyàpé mọ́lẹ́ mọ́lẹ́ kan sọ ìmọ̀ ẹ̀ níwọ̀n jùlọ tó wà ọmọ láyé ṣẹ̀rọ ẹ máa wọ́n ní ọkùnrin yìí lọ́wọ́ kí sùlẹ́mọ́nà àtàwọn ọmọ ogun rẹ̀ àwọn ìjọ sọ wípé ọmọ ìwọ́n máa tẹ̀yìn látẹ̀rẹ́ wò tó wá ní màmá wọn tẹ̀ kàkà àwọn ìbí sọ bẹ́ẹ̀ wa inna ma kọ́ láti sẹ́ẹ̀lì ká ṣáò fún ní alẹ́ àkókò bí i tó di ọ̀sọ̀ yìí nílẹ̀ bẹ̀rù tó ń bẹ̀rù báyà rẹ̀ pé sùlẹ́mọ́nà ní bọ̀rù fasalama aleya sulaiman sulaiman wa sẹ́wọ̀n kó ìmọ̀ gbọ́ tẹ́lẹ̀ kó wá ọwọ́ àgbọ̀ èdè ó sì wà láti ju ewé ó gbọ́dọ̀ tó jìnà ju ẹ̀ sábà sọ bẹ́ẹ̀ fún yìí lọ káwọn èdè máa sọ báwọn ayé wọ ẹyà ẹwọlé o sulaiman bọ àdàbí sulaiman sì ń bẹ níbi bíbélì ọwọ àti jàmọ rẹ jàdọ mọ ó jìnà ju yíwọ lọwọ fún ìyàwó ìlú ìlú ó sì gbọdọ lọsọ nígbà tó wà ní ẹjẹ fasalama aleya obìnrin ni agbóni agbèbè alẹ́ musulmi ma sálámà ok fakalẹ wa aleka salam ayu alifani ẹwù dáwù ni wù dáwù alẹ́ musulmi ma sálámà ká asalamu aleyhi owó adé alẹ́ musulmi ma ọ́nà o wa aleka salam ayu alifani. Ó ní ọlọ́lọ́ nǹkan máa bá wọn náà wọ́n ti tán. Alimustadi limuli kika elfani. Ìwọ ẹni tó ká ìlú pẹ̀lú ọ̀nà rẹ̀ tí ó padà tán. Ọ̀nà Sulemana Dàmọ́lá yìí. Allahu akbar. Sulemana Dàmọ́lá yìí. Àwọn ẹbí ẹ̀ Dàmọ́lá yìí. O ti se pẹlẹ ibi aba gbe ọsẹ ma se lọhun ma sari kari ẹgẹ bi n ta n sọ ni ima lona ba fa ya yọ ba gba bi ẹ sọra pẹlu alọ yẹ nkan wo wọn dalẹ ri mi ẹni ti n tọju ọmọ ẹni wọn wa ni ya pa kan bẹ le wàhálà dé ya pa lọ sí n ká àwọn ọmọ rẹ ti bọ́ba ti lọ bí sẹ́ ẹ ti bọ̀ bí táwọn ọmọ nù bọ́ba ti lọ wù yẹ pẹ̀lú wàhálà dé bọ́ba ti lọ bẹ́ẹ̀ ti lọ wù yẹ wàhálà dé bọ́ba lọ bẹ́ẹ̀ ti wù mí wàhálà dé bọ́ọ̀lù ọdún àbúrò tẹ̀síba báyà mú un wàhálà dé àfọwọ́n kúránì tó sí ọ́ọ̀lù ọ̀nà kẹ́ni ẹ̀ṣẹ́ ẹ̀ṣẹ́ ẹ̀ mú sá ọlọ́run fẹ́ẹ́ rẹ̀ yín jẹ́ ìyàgbọ́ wọn anigba muhammad sallallahu alaihi wa sallam anigba muhammad sallallahu alaihi wa sallam. Ẹ láti ní àdìjá mi ó kọ ọkọ tó wà ní òfin ní àwọn mẹ́ta ní ẹ máa bá mi wọlé yọ ọkọ ọkọ ìwọ lọ́ba mu ó ti sa ìmọ̀ orí pẹ̀lú ọlọ́wọ́ ó sì ó ọ̀ gbangba lẹ́yìn ìwà ọ̀gbọ̀n àgbọ̀. Sáwọn bàbá wa tí wọ́n ti lọ jẹ wọn ò dì sáàpù sáàmù tó ra àforíjì fún ọba yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tí wọ́n ti wa wọ́n mọ̀ lọ́ọ́ fi ó fọwọ́ kalẹ̀ lọ́dọ̀ àwọn aláàfáà náà tọ́mọ̀ tó ń wọ́n fáwọn bàbá wa ìwọ́n tó ọba tọrọ àforíjì fáwọn tó bí o tì ẹ́ bá ọ. Ìtọ́nà wọn gba kí ní ìkọ́ wọn ni ẹsẹ̀ tí mo kọ́ lọ́dọ̀ afá lẹ́kìtì ẹnì ọ̀hún tábàlọ́pọ̀ tò ní ẹrọ ẹdí ẹyìn kí ni wọn ní gbogbo ìwé. Òun máa wò ṣe ẹ ẹ wọ́n kọ́ òun mọ̀ àmọ́ kí n fi ṣe ṣẹ̀gbọ́n àgbọ̀ o lè káwọn yàrá yá mi. Ayúwo láyé ṣẹ̀dá rẹ̀ gbàjí mi.
Orike amo o tatara ni o mara wa mi to ti e fu gbo gbo nbe la o ko to na da mu ike iba la stakbaritu min al khair wa ma masasani asu wa bashiro kaumi yu'minuna la kuntu a'lamu al-ghaiba ema go go ema tele yo baba din ka uwe yo ulini eri gaga baba ta basa idari ni wale oni e gara wa ulini eri gaga la Ya Allah
jẹ́ yìí kò lè kò sì fi èmi jẹ́ mo fẹ́ wá wá lọ́yọ̀ nígbà tí ìdájì tẹ bẹ kéèké ìwé ìgbàgbé kò sí òtí dáni sí àfọ̀nà àdúrà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àdúrà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ tí ọba gbàgbé àgbàgbà tó lọ́wọ́ àdúrà bẹ̀rẹ̀ àfa mi kọ́kọ́ mi yó wò ó pé kankan bẹ́ẹ̀ nìkan owó àti àgbáyé àdúrà bẹ̀rẹ̀ gbogbo àlejò tó lè wá wá wọ́n jòkó láàrin nípa ọmọ tó wà sọ́ra nù alájì náà wà láàrin wọ́n tọrọ fẹ́ mi wọ́n ṣàdúrà fún ṣàdúrà fún ṣe fáwọn tá a sá kìí kìí kankan fẹ́ nìkan kan dáadọ́ mo kí ni pápá wọ́n wá dé wọ́n wá dá fún fúnfọ́ lórí kékeré gbèrè ọ̀rọ̀ yìí ẹ máa wọlé lẹ́yìn lọ́ọ̀kẹ́ àwọn wá wá ọlọ́mọ yẹn lọ́wọ́ bí wọlé kílẹ̀ bára ẹ máa sọ fún sàn kí ni wọn náà bí wọn fún wọn yẹn sálẹ̀ dà wọn náà wọn kí wọn yí wọn wọnyí báyìí pákó rí ba ẹ wọn wọnyí báyìí tọ bó tọ wọn bá wá sọrọ ọdọ gbogbo àwọn èèyàn wa tí wọn ṣe tẹ bí díẹ wọn pọsà ìgbé àfihàn ọdọ ẹni àmọkọ ìwọ ti ṣe wọn àmọkọ yí àfihàn wọn tí wọn dá gbogbo àwọn sàánù àtàbàwọn àtẹlẹ láyé àló tí wọn mú àbẹbẹ ọkọ àwọn ọmọ àti ẹgbẹ ní kiri tẹjú láyé ọdún olúmu ni. ó ní ẹ̀ẹ́fà ẹ̀ àgùntàn funfun bàbá wa ni bàbá tó àkọ ṣe má bù mí nítorí wíìnì ní fún wa èmi ọ̀rẹ́ àgùntàn tọ̀ ó lóun ti kẹ́rẹ́ àgùntàn. ìjọ ti ń rí àṣírí ẹni mo tẹ̀lé lọ bẹ̀ tí jáde láyé ti ẹ̀rọ mọ́ta kẹ̀kẹ́ mo ní ìrí ọ̀sán ìrí mo fẹ́ rí fún ní kálù ọlọ́run yàgò yàgò ọba lọ bẹ ìró la bá lọ pa ngbà tó wá kàn ọwọ́ ni kò bá tó bá ti pẹ́ ká máa sùn kí sá máa sùn tẹ̀lé àwọn àjọ wòlé mi lájọ àwọn àjọ bá wà yìí àká tó wà tà lọ́gbà àgbẹ̀ lọ́kọ́ fún kọ́ wà bá nà alors mo mo bẹ ti n sọ yi fasa yi a fi ẹ tori ti o jẹ ti o jẹ ni wa inu ile ala pata ata si nbẹ o ni se daadaa ni ji baba na ma fi mo tẹsẹ gbe jade ni wa nwa mi daadaa ni mo ji daadaa ni mo ji awọn wuli yi to jo boyi ẹ ń rò sínú pé àwọn tó jò kó gbogbo rí ẹ tó bí ọ̀dá lè gan gbogbo rí ẹ bí àwa ni àwọn olójò kò ní àwọn tó wá wo nǹkan lọ́dọ̀ rẹ náà ni. náà ni kí ọ̀rẹ́ mi máa sọ̀rọ̀ mi ní ìyàwó mi ní n bá ti fẹ́ yóò tún lọ n bá tún fẹ́ yìí náà yóò tún lọ ní ọ̀wani ọwani ìwọ náà lọ ń dalé ara rẹ mọlọ tán ìwọ àrùn sínú pé ẹni tẹ ẹ wá wo nǹkan fún yìí ìwọ àrùn lẹgbẹrẹ pé ìyàwó bẹẹ bẹẹ ìrọlá wa pa ọwani àpòwò ibẹ ni àpòwò mẹfà ó ní yóò mú wa ìwọ àrùn rẹ ṣe ìjọba fún ọba ìgbẹ́ tó ń wọ ọ̀tọ̀ náà owó sí ọ̀bájọ bàbá wa gbà wọ́n ti fi àfíà tí wọ́n ná fún kínní pàkúta gbèsè kínní wọ́n á fi bàbá yọ̀wá yọ̀wá sórí kí wọ́n ti fúdá kò lẹ́wọ̀ àti àwọn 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 ìbẹ̀rẹ̀ sí ọ̀nà yàáyí kí n fọ́ torí kínní pákó wò lè sọ kankan ìrìn kùránù wa wí wọ́tọ̀nà ọdọ afa lọ yẹ kẹ ọdaràn wájú ọrọ kìka afa tẹ lọ yẹ kẹ wọ́tọ̀ lọ. o ti sọ fọlọ fọlọ wọn lagbara ọgbẹ ni ọlọrun lọlọgbara talọ da afa òun lọ yàtẹ kẹsàn fún gbogbo ẹlẹgbà náà ọdọ wa wò fún sọkan kọlẹ ní ti mu kùránù tí o sì fún yìí kọlẹ ní ọkà tẹsán bá àárọ kan tó ní omu kan wọlá wọ́n ti ń bọ̀ ẹni ọ̀ká tẹ̀sùn bá yọ tó ní ọmú kan ọ̀rọ̀ ẹ̀sìn ni ẹni ọ̀ká tẹ̀sùn bá yọ tó ní ọmú kan arábìnrin gbogbo ẹ̀dẹ́gbà lọ́dọ̀ wọn fàkàdé fàkọ́dé kẹfàrà bímọ ọ̀ndìlà hàlẹ̀
Muhammad sallallahu alaihi wasallam o ti se kekiri pelu tan to so kale fa ni Muhammad sallallahu alaihi wasallam ibi ati wa lo nu gbogbo awon eyan wa to ti lo awon baba wa to ti lo awon aya wa to ti lo gbogbo wa ta jo boyi awon aya to bi wa wa mu wa won ko won lo awon afa lo ye wo pe se wa ta ni wa ra wa won mu lo gbogbo wa tan so wa ti jengo ati ko lo na fi toro fa won wa to ti lo awon na se lo won oro la nabi so kale ona wo lo fe gba di se ni won se to so lo mo ko ni ologun oni koda ese do jamu bi e won do amu amu kan te ma bi ko se te sambe wo ri kankan wala qad wahiya ilayka wa ila alladhina min qablika la in ashraqta la yahabbanna amaluka Tawakkal 'ala Allah
iri ina wa kalkal on mo gbe ara le lolo on mo gbe ara le lolo ni pe bu mi a se ji mi ko se ni le se afolo awon wa e kon tu anallahu la shakka rasiki tawakkaltu di wa e kon da warare wa e kon tu anna allah la shakka rasiki Amen. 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 Amen.
is it here today? One, سلمان وعلى ربي ابي شيء يقول في يدي في يوم لو بيري كان بلوه سلمان قالت اول بدارو انت اجس اولي يدي مبيري والله يقضي حوائج المحتاجين فقال سليمان ما اسمك يا نبلة سليمان يقول لك لو قريب وقريبي قالت له اسمي منظرة قلو قومي وسليمان قلو كيلو قومي على سلا على سلا انا انذر اصحابي ان الدنيا ساحر Only me, I'm a sister. I want to know you could be back. If I'm a wasp, Nepa, I hear you, sir. It done. It done. It done. دليل على الحرث المراقب في الحي
دليل على الحرث المحكم في الحي did you want to do over it like Oh, call it.
only oruko mi musira olukiro ni mi ana anti wa sahabi alidunia sahira ibe ma se wa gba won yoku mi awon ore mi pe aye idan ni o wa ruko ba hum fil akhirah mani aye al qiyama isere de ma se ole mi na olukiro ni mi was be bana thumma qala qiyas awuri mi afi pari e awuri mi tuari was be bana ma afdu aw ma afakhar ma utita fi mulkika kini to lo laju to mo pe ima si olola abi kini to mo che fi se fa to je fari inu to lo fun olola re kini kana e ma go o si wazi wazi le bona gan salatu wassalam kala sulaiman ala khatim sulaiman iti mo gba nu nu olola re o ka mi turbo ni fin control nka لانه من الجنه الجنه وتفوز قالت اتعلم معناها اوري لي سوا ما تموكان قال سليمان الله انها يتموكان الذي اعطيناك من الدنيا في يدك ايتا فليت بالور because the first has that اوري كن تبلو دوكاري بو تي سكري مو gege be ni gbogbo la ta fo kele kele Allahu akbar summa qala qala kodake o tori wa sulaiman aljannu hada sotuni kami tut jafari fonwe qala sulaiman bala qalbi basasi ite mi te mi ma ju si dadegu dadegu ma gbebe lo to wu mi ni o ni tori pe wa hu wa bil janna ouna aljanna lo lo ti فقالت هذا تنبيه على ان جميع ما معك كمثل الريح oni taji ni ategun to lohun je fo gbogbo tin be pata yanya to kojo ati bo to kojo ategun o fe lojo kan al yawm ma'aka oni be pelu re ti ele oni ma pase commissioner al yawm ma'aka ma pase gada president ma pase dakhar ma pase vice president e ma pase governor of state e ma pase minister senator honorable chairman local government e ma pase bo chi wi ale yo ma ore je ti wa gada tazur anka yo polo won yi lola allah akbar gada تخرب الدنيا وتذهب أهلها جميعا وتتوى أرضها وسماؤها على جهلك تلك ما هو التابع سابقا طب سيس لاب لاب بانسي يا ولو wọ́n dada wọ́n tatẹ́ tí ìlọrin kan yìí náà ní ẹlẹ́kùnlé wa ajikobi lọ wọ́n ti dáná àbá àwọn èèyàn ti dé lẹ́gbẹ́lẹ́gbẹ́ dáìlà ìlàlẹ́ ìlú sọ pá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 p
Bobadi, I'm not a
wọn bá bẹ lọhùn wọn náà wá bẹ lọhùn ọlọhùn ọwọ lẹ rí lára àwọn ọmọ rẹ káwọn ọmọ ya dáadáa wọn parí wọn gbà gbé àgbẹwò tó lára ọmọ rẹ. Ìwọ lọ́wọ́ a ṣe ẹ̀yin mú díẹ̀ wá ẹ̀wọ̀kùnrin dáadáa jẹ́ tó fẹ́ ẹ̀dọ́kùn kìsì kìfì skáfù báyìí kí wọ́n gé wá báyìí kí wọ́n gé à wọ́n ló ṣẹ̀ṣẹ̀ parí ní kàdúrà ni bó ti fa àwọn àgbà kò mọ́fà ẹni tí ó pọ̀ ya yín ẹni tí ó pọ̀ bàbá yín ẹni tí ó mọ̀ lórí àwọn tó gbé ẹ̀dọ́kùn àwọn ni ẹgbẹ́ tọ̀ lọ. Àwọn ni ẹgbẹ́ tọ̀ lọ ẹ̀dá èyí tó bá láyà ní ìyàwó ní ìsàgbà kò mọ́ ayé àyàbí àyàbí tó ń wù ọlọmọ jẹ sí ilé òkú ẹyin múndíà ẹyẹ àmọ ọlọmọ jẹ sí ìyàwó fẹ bisimilá yìí náà àti. Bísímíláàbọ̀ Ẹja di Allahumma salli Allahumma salli ala sayyidina Muhammad ala sayyidina Muhammad wa ala ahlihi wa ala ahli wa ashabihi wa ashabihi wa salli wa salli. Ètò ìṣẹ̀lẹ̀wọ̀ yẹn gbogbo ayé wù ẹ̀ báyìí. Akaramakala. Kì í ṣe tọ́wọ́ àmọ́ àwùjọ tọ́wọ́ àmọ́ rẹ́ rí. Nta nabi ṣe fúnni àṣẹ afẹ́ wẹni sí Islam. Ọba serious kò jí ṣe ọlọ́wọ́. Akaramakala. Gbogbo ayé wúwo ẹ gbogbo ẹyẹ ọmọ ayáwa jẹ wà lórí láì pẹ̀lú wa ẹni yìí ń wẹ̀ sí Islam lálẹ́ ẹni tó bá lè tó fún tálíkà ọlọ́run làwa gbogbo ẹyin tẹ́ ń wọ ayé ọmọ ayáwa jẹ wọ ìbò ní Nàìjíríà náà ni ibi kíni ntẹ ẹ bá mi tẹ ẹ bá fún torí tọ́lọ́run ẹ máa lo ìka máa kọ báyìí pẹ̀lú àṣírí ọlọ́run ọfẹ wẹ sí Islam ẹni tí ò lè fún lónìí ọba jíjọ mẹjọ àgbẹrí ọlọ́wọ̀n lẹ́pà wá kò sí ṣe ẹ bá fi rán mi sí èèyàn bí tèmi ìjíṣẹ́ ẹ̀yẹ ní gbọ́kadà gbogbo ìfún ni ẹ̀yẹ ní gbólówó ìfún ni kò sí tẹ́lẹ̀ ẹ̀mí jẹ nǹkan pọ̀ mọ́ tèmi ntọ́lọ́mù sì fi mi náà tó mi alẹ́ tí òye náà dáwà náà ti wá sí báyìí ọdún mọ́tò wà bíi náà lé bẹ́ẹ̀ bá jẹ́ gbogbo ẹ̀pọ̀ yọmọ dídà yọmọ dídà òmí náà yìí torí náà afẹ́ wù ẹni yìí sí Islam ntọ́rọ̀ balẹ̀ kan nípa gbogbo ayé rẹ̀ lájà wúlò àwọn kàlùkọ́ yàtọ̀ yàtọ̀ dídì tó bá rí àfà ẹ̀yin kan díẹ̀ sí ìmọ̀ ẹ̀wá yẹn pẹ̀lú owó lásán ẹ̀wọ̀n mọ̀ wá bẹ́ẹ̀ mọ̀ ọlọ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí lólùsí. Ọlọ́mọdé ọmọ wọ́n tẹ̀lé lóṣù. Àwọn náà níwájú wa ẹ ẹgbẹ́ sí Mùsùlùmí. Allahu akbar. Yóò ní ẹ̀ka tẹ̀ rí. Gbé fún wọn fún sọ̀rọ̀ rárá. Sàmà aleko. Ẹ gbé sẹ́mi dada. Sàmà aleko. Mo dúpẹ́ lọ́wọ́ náà. Alhamdulilayi. Mo dúpẹ́ lọ́wọ́ náà. Mo dúpẹ́ lọ́wọ́ náà. Torí ibi tí mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ làbẹ́kúta àwọn olórí sáà n ò dẹ̀ jẹ́ kí n ṣe anything muslim àtijáde nìkan wàhálà ni àtijáde nìkan wàhálà ni tóbi pé nǹkan tó ń ṣe fún mi kò tẹ́mi lọ́rùn ọlọ́run yọ mí kú n bẹ́ẹ̀.
igbati mo wa wa le ti mo ni mo nbo lulu baba mi won a tu pe mi pada pe baba to mu mi sodo yen o sa laisi mo wa ni mo dupe lowo lo mo ni mi ma pe baba yen ni mo wa ni mo dupe lowo lo mama mi kan wa wa ni okonowo yi to je to jabu baba mi ti mo de mo lati kekere mo wa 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 mo ni mo ma nbo baba kan afa Buhari ni won mo komo komo ya to wa wa na ni bi ni mo tun ma nbo baba yen ti pe kin pada ni mo wa ni mo setan lati dudu la ro ni daji ni mama yen ti pe mi bet ona mi ojina ati tanke odu to wa po ti mo fi wa de bi bayi ni to serve mama ti ni ko wa kijima bi bayi bet ko sai fun mi mo kan sare bo na mi oge yen de po gan we ngba ti mo wa de bi bayi ni serve mama wa ni dandan poro dodo yin ah e ba so e ba bayi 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 sunde mo ki wa nbo la le pe poro ri tori ohun ati mo ti ma ngbo ti pe ati pe mo ti ni jo odun kan mo wa ni leko awon wa si fun baba ise akanda yes o wa si aje yen ibi to ti si wa si yen jo yen awon mo ta wa je ki everybody sun mo won wahala ti poju so one all the time ti ba ti ri baba e ma sa mo fe mo won emi na ni nigba ti mo wa de mo mi wa ni dandan agbada ni je mi ri ibi ti baba yen wa pe egbe awon ni baba yi wa o ma mu nibe mo ma wa so fun mi pe tin ba ta ti gboro wu e si islam allah akbar muslim ni baba mi muslim ni iya mi muhammad sallu luruko mi tun a so mi ni sunna mi bet ile bi ti mo wa yin bi ti mo wa labe kuta mo o je kin ni rest of mind kan baba ni baba be kuta o la ni mo ori be yin jaye ni jaye ala ti aye emi o wa mo awa baya wa mi o mo ruko ton e sa mo jaye ugo jaye do la mo ruko ton pe sa so mo se sa wale mo ti wale lati November mo ti de Ilorin so abi November yen na ti mo ti de Ilorin mo so pe mo fe mo ba mo fe mo ba al Olorun so pe oni ni Olorun ma se fun mi e ja yin bo Nabi Muhammad aba wa fa wa aba wa bi ko lodo Olorun gbogbo ẹntọ́ lọ́n bá ní wọ́n wọ̀ sí mùsùlùmí látara rẹ̀ ọmọ sóríire bàbá wò láàyè yìí ọdẹlẹ́ kejì báyìí tí ń wọ̀ sí mùsùlùmí ìtọ́lọ́ ní káwọn ọmọ ọlọ́run tó ni wọ́n máa ṣe náà ni ọdẹlẹ́ kẹta bẹ́ẹ̀ ẹṣin kúdé yẹn kẹta báyìí gbogbo ẹntọ́ yẹn bá gbà mọ́ tó gba ìsìlámù lọ́wọ́ rẹ̀ ó sóríire wájú ọlọ́run àwa tá a jọ jòkó náà wá oríire tọ́lọ́ ń se báwọn àfáà ọlọ́run ní jódì bánú jẹ láìlẹ́ ìgbà táwọn ẹ bàbá yìí awẹ wọn táwọn afẹ́ máa ṣàlùwàlá wọn ṣàwárí tí wọn ń ṣàlùwàlá ẹ máa lùwàlá ṣe ni wọn ní mùsùlùmí làwọn tẹ́lẹ̀ sọ́líù làwọn ń jẹ́ àkọ́jọ táwọn ń pè é ibẹ̀ wọn ti yí àwọn padà àwọn awẹ ìgbẹ́ káwọn wá bẹ̀rẹ̀ ẹ̀rùn lẹ́ẹ̀kan náà káwọn máa kí wọ́n wá ní sọ́ọ́lù làwọn fẹ́ máa jẹ́ ẹni aṣáájú anlẹ́ ìlàhà ìlọ́lọ́ ẹni aṣáájú anlẹ́ ìlàhà ìlọ́lọ́ aṣáájú anlẹ́ ìlàhà illallah ashhadu an la ilaha illallah wa ashhadu an
anna muhammadan anna muhammadan anna muhammadan anna muhammadan rasulullahi rasulullahi wa ashhadu wa ashhadu anna muhammadan anna muhammadan rasulullahi rasulullahi wa ashhadu wa ashhadu anna muhammadan anna muhammadan rasulullahi rasulullahi eja yo wa nabi wa muhammad etu we lale yi odi gbe ba ngorun te ma lo ki lasiko re to ama dari lo do baba wa eja yo wa nabi muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam etu yo le kasi sallallahu alaihi wasallam etu yo le kasi sallallahu alaihi wasallam ki wa do ko ti afa mo e ko che to je tele wala fe mo je o bere soli wala lu wa muhammad salih Alhamdulillah,
العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. صلاة وسلام. آمين.